Mo kí gbogbo wa káàbọ̀ sínú oṣù tuntun o. Oṣù yìí ó tù wá lára o. Gbégbé kì í gbé sóko. Gbogbo ìrìn àjò tá a bá rìn lóṣù yìí, a ò ní gbé sájò o. Èdè ló ní kó lóore wa ó dé. Ọ̀bọ̀ òun ló ní kó lóore wa ó máa bọ̀ lọ́dọ̀ wa tààràtà. Sáwéré pèpè kó pe olówó ọlọ́rọ̀ kó pè wọ́n wá. Kí wọ́n wá ṣìkẹ́ wa, kí wọ́n wá ṣe wá lóore o. Iṣẹ́ gbogbo tí oko bá ṣe, òbò ní gbà á. Tọ̀túntòsì òun lẹyẹlé, òun ló fi kórè ajé wọ̀lú. Ọ̀nàkọ́nà òun ló mi ń bá wọnú ajere. Kí ire gbogbo ó tó wa lọ́wọ́ nínú oṣù tuntun tá a wà yìí. Kí àpadà kó pa ibi dà, kó sọ ibi dire fún gbogbo wa o. Apásán wàá, ọmọ inú rẹ̀ ó fún wàrà dànù. Adíá fún akọgun ẹyẹ lọ́jọ́ tí ń mú ire gbogbo tí ń mú lámùbọ́. Àṣádé akọgun ẹyẹ, òkò àṣá kì í balẹ̀ kó sánwọ́. Ànàmú òun ní tọ̀gà, àmọ́ tá a bá lẹ̀ máa ra ògiri, tògiri ní í ṣe. Lágbára lọ́wọ́ Olódùmarè, ire ò ní bọ́ lọ́wọ́ ọkùnrin, kò ní bọ́ lọ́wọ́ obìnrin. Ire ò ní bọ́ lọ́wọ́ ọmọdé, kò ní bọ́ lọ́wọ́ àgbàlagbà. Ire ò ní bọ́ lọ́wọ́ gbogbo ẹni tó ń gbọ́ mi lóṣù yìí. Ọ̀wọ́ là á bá lákẹdun, lọ́wọ́lọ́wọ́ onírè wa òun ni yóò máa gbà tí ó máa yálé wa o. Agbọ́n oko kì í rójú ráàyè wá sílé. Agbọ́n ilé wọn ì rójú ráàyè lọ sóko. Òkú kì í rójú sanwó opó sí. Ọ̀tá wa wọn ò ní rójú ráàyè láti ṣe wá níbi o. Bọ́ká bá yọ nígbó abọ́nà wá, bá a bá domi sórí abẹ́sẹ̀ wá. Ire gbogbo yóò yálé gbogbo wa lóṣù yìí o. Gbogbo ẹni tó ń wojú Olúwa fọ́mọ, Olódùmarè yóò fún yín lọ́mọ rere o. Alábàáhùn kì í yàgàn, ẹ ò ní yàgàn o. Ẹ ó bóbìnrin àbíró, ẹ ó bọ́kùnrin àbíyè. Igúnnugún kì í kú léwe, àdàgbàrákò onítìgbín. Ọmọ tẹ́ ẹ bá bí kò ní kú mọ́ yín lọ́wọ́ lágbára Olódùmarè. Tẹni tó ti bí kò ní yàn kú. Gbogbo ẹni tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹni tó ń sọkún aláìlè dìde, àìsàn ò ní fara yín ṣe bùgbé. Afẹ́fẹ́ kì í tẹtẹkù bọ̀nà, kí tẹkù bọ̀nà má lè dìde. Ẹ ó dìde lórí àkítà àìsàn tẹ́ ẹ wá o. Ire mẹ́rin òun lẹ̀dá ń wá nínú ayé. Ire owó, ire ọmọ, ire àlàáfíà àti ire àtúbọ̀tán rere. Ọ̀kánkán wọn kò ní nù wá láṣẹ Olódùmarè. Ilé ni mo jókòó sí ní gbogbo ire ni wọ́n ń wọ́ tuurutu wá bá mi. Ọ̀dẹ̀dẹ̀ òun ni mo jókòó kà, gbogbo ọ̀rọ̀ wọ́n ń wọ́ tuurutu wá bá mi. Mo jókòó àìnàró, mo ríre òró tó pọ̀ rẹ́gẹ́dẹ́. Adíá fún òdí tí ń sawó lọ sí òde òkò. Ó jókòó fẹ̀yìntì igi àkókò. Ire gbogbo ó ń dà wá gìrìgì gìrìgì. Ibi tí a fi yọ̀ sí òun ní somi sí. Ire gbogbo dà wá, òkè kì í yẹ̀ tí fi gbẹbọ tirẹ̀. Ire gbogbo dà wá o, igìrìrì igìrìrì. Ọwọ́ wa yóò tóre lóṣù yìí. Mo kí gbogbo wa pátá wípé ẹ káàbọ̀ sínú oṣù tuntun o. Ọ̀rọ̀ wa yóò já síre, yóò já sáyọ̀ lóṣù yìí. Àní báráyé fọwọ́ tì í. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi òun ló ń jọláwuyì. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Ire o.